o ye ki awon to je agbofinro kon ma strike deyin nba te n baduke eyan je e te fe arrest e ti arrest won to fe sapamo sinu tv ni e fo tv e fo many things e ti e pada pa iyan ra moto o wa gba sodo sunday pe igba to n tele o n ra moto o pe ko bo n sadua si iyan se prayer lo ninu prayer ori pin mat lo wa on yibon fun but ti o ra pe on wa wo kuro wa yibon yen fun o ton patan bo se wo ton wo on gbe ko an bi lo igbe je wa nile te suba to ma gun gan yen lo nlo ari te suba te je ti yibo o de ni mo yo so on yo fa confidence to si o na pe ma ti on da du ton on lo ti lo yawe na da duro ti da duro on de wo nu tele to lo o lo to yawe de pe o da po ogo na target o ma pada bo ta ki lo fe sele ko sele lo tu bo ta pa pe fa passport yen so ni passport o ni ki kan lowo ni na fi deposit ti na pe awon fe mo so kale me po ni owo Nigeria ni o de ni owo alapode to je yo pa ni bo emi o wa ni gbagbo pe na awon to n tele ni to ki na fe fun ki na fe wa pa ko struggle ni ma eyan ni ma si struggle ko ma lo smoothly be yen ko ba tebi ko gbudo ni crack crack se de gbe ma lo ti ni yen ko de si committee ni ma face no struggle en ka koko oni arrest detention elekeji oni ku e wo wa ngira ko to jele former head of state be won wo canvas ori agba dancing sir so le didi joko won te le didi to ba lo se ni ife to ma onu ma ko debe a tun wa joko ki gbogbo awon yan ti lo tan kan to package e kuro nbe special packaging ni odun wo sodun wo ijowo si jowo ijo to dabi ana ki lo de se fun wa ni pe o kain si ohun olohun awon eyan yes oso gun gidi wa we dey yes awon fight fun odun nation ati igba awon kan ti lo si london ti lon se meeting won ti yan president lara won ti yan vice lara ara won kale wo te lu bi ya were si gao so e so pele ni yan fi le to tan fi mejo to ba lejo girigiri o le rejo mu so moro mi si won niye ki won wa otito kan wa bi to to wa kan to ma ku owo won sile kan de ma wo threat gani gani o ni kankan enu lasan enu lo nta odidi ara kankan fo kini mi no jana kankan fo kini problem we are ti o jagun are to ba gburo bo ma kanle ni so leyin gbo nikan to do looto ti mo mo pe o tun no wa ara e o tun no wa re chief sunday gbo baja sola babadami of course leyin ye mo me nkan kan mo so to mo ju ben lo ti bi ola leso do gbo lati alafia ase sa ma jo joko ege kan ki gbo to de na ase sa ka joko ase sa ka wo ko ki lo nsele ase ki la fe se kini next thing to pari ma fe ki fun awon eyan advice awon ton especially awon ton diaspora awon eyan kon wa nilo yin bo on wo yin bayi won fe support won fe
ki le Yoruba gbogbo minira bo lo ti to ati lododo nkan o ri ba se ro po ye ko ri eh then ki to bere yen lowo yin ba o le se feel nijo te gbo gbe won ya wole chief igbo tori won ba se wa n gbo agbo won gbe babalawo wa babalawo yen pe ofo won ni ko pa ologbo dudu gba ton pa bi meji meta won ton ti gbo logbo kan lo won bere si ni yinbon sa won bi kan be won lo yinbon si okan ibon yen wole won ti fi nkan fo won lori won pa yen ki le ro bo sele because Enge bi security expert to je founder of OPC New Era ki se eru pe eyan gbabode ni o abi won asiri kan tun because awon eyan tun so be igba ti chief igbo tun travel ninu plane yen bo ye kon nagbara lakonte di disappear kon di ayan sibe ti bile ma fi gbera de Germany kon lo de eyan igba to tun mo sunu kini won ni ko ye ko ri be o ye kon le disappear kuro nu that place ki le ro bo se lati Ibadan saga July 1 down to de kutonu de bako mi jo ti mo koko gbo pe won attack ile chief Sunday bo mi mo ti sun mi si lori ori net njo yen tori le dike o da pe go bisin yen se lo lohun no coverage yen loru yen yes sir yes sir to di ni any the morning mo gboro yen emi de le mi pe ra won left side of Michigan, la wo Ibadan. But I wo Ibadan. A de pe awon to Ibadan. Ani ki won kon organize ara won. Na awon mo to wa lodo Sunday Igbo ko won se rally. Awon kan wa tun mu advice wa pe ko si media kankan to ti kon fa sin yen. Emi ni mo je first person mo ko pe AIT wo ibe a de jo wo ibe pelu AIT a de ko fa gbo ko ti o sele nbe ma to sele nbe a meet pelu awon ti won wa ninu ile ni igba yen gangan awon to ri arrest lo to ri arrest lo nti a ri be ni pe ti kule o ba pa ni todo le pa ni olorun oba o ninu awon ti o gbabode sibe wọ́n kẹ́ran mérò ni ẹni kan wà nínú ìgbẹ́ tó jẹ́ obìnrin nígbàtí a wọ ibẹ̀ a rí pé insider wà tí ó fún àrípẹ́ ní information tí wọ́n fi wọ ibẹ̀ yẹn torí nìkan tá a kọ́ wípé a rí tí wọ́n gbé odó dání odó yẹn náà fi já gate tí wọ́n fi wọ ibẹ̀ kí wọ́n tó strike ní òru yẹn wọ́n ti wà ní area yẹn chọ́ọ̀chì kan wà ní ẹ̀yìn ilé ìgbòho wọ́n ti wọ chọ́ọ̀chì yẹn wọ́n ti gba fóònù gbogbo àwọn tó wà ní chọ́ọ̀chì yẹn wọ́n tó bá fẹ́ escape wọ́n bí pé tó bá ti fọ́ fẹ́ẹ̀sì ọ̀dọ̀ sunday ní chọ́ọ̀chì ló máa bọ́ sí títí lọ ilé kan wà níwájú ọ̀dọ̀ sunday wọ́n ti arrest gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ wọ́n gba fóònù gbogbo wọn àwọn obìnrin kan wá ń sọ̀rọ̀ wípé ó pọ́sibù kò di olóńgbò bí kan pa àwọn olóńgbò yẹn nígbà tá a wá rí pé ẹni tó ń fọ ní information sí yẹn ó ti wà nínú ibẹ̀ yẹn wọ́n jọ ń jẹ oúnjẹ mu ó kéré jù in months kó tó pé wọ́n strike àwọn tó tún débi pé bàtà máa strike wọ́n ní pé wọ́n bá dé pé kí wọ́n má lo ẹni security agent ní south west pé kán tó débẹ̀ ìgbòho máa gbọ́ àwọn yẹn wá láti Abuja Jesus Christ wọ́n drop wọn sí airport Èkó wọ́n tó kàn wá kó wọn wọ́n wá wà níbi iwájú punch níwájú FCC office wọ́n wà níbẹ̀ for days àwọn ọmọ wa ń rí wọn mọ wọn mọ fáwọn ni combined team ni sójà wà láàrin wọn DSS wà láàrin wọn polisi wà láàrin wọn. Àwọn kò gbédè. Bẹ́ẹ̀ wọ́n wà láàrin wọn Yorùbá náà dẹ̀ wà láàrin wọn rẹpẹtẹ wọ́n sùn síwájú EFCC ọ́fíìsì yẹn so gbogbo nǹkan tó fẹ́ lò wọ́n ṣẹ̀ṣẹ̀ kó pàdé wọn bẹ̀ ni even though gan CP Lagos State gan ò mọ̀ pé àwọn kan fẹ́ strike tó ń wo búùkù lẹ́nu ìwé CSO Lagos State gan tó jẹ́ gọ́vnà gan ò mọ anything. Ìtọ̀yọ́ náà ńkọ́. Ìtọ̀yọ́ náà ò mọ̀ kankan. Sí ìtọ̀yọ́ gan mẹ́nìtì.
so won lu agbara Abuja le wa lori bi a to yen la Gordon yen se wa se meeting pe lati emi lo tese se ba fe strike won ko wa so fun won to se won ri po je slap awon yes to se meeting en leko n to se gogo ni yen so along the line awa wo ibe awa ri gogo bi to ti fi bon pa je on pa le yen je gan on fo kan gan ko ye ki awon to je agbofinro kan ma strike deyin nba te n baduke eyan je en te fe arrest eti arrest won to fe sapamo sinu tv ni e 40 minutes en ti e pada pa iyan ra moto o wa gba sodo Sunday pe igba to n tele o n ra moto o pe ko bo n sadua si iyan se prayer lowo ninu prayer ori pin mat lo wa on yibon fun igba ti o ra pe on wa wo kuro wa yibon yen fun o ton patan bo se wo o ton wo on break on be lo igba je wa lele tesuba to ba gun gan lo nlo ari tesuba te je ti yibo e wa re ro mi wa lori ta tan ni enu se government abi kini kan o ku ko jiji a wo ba te ko ti o si da o wa nra re won wa ni te ba won te wo AIG ni o CP ni eni yo a wa para soda ru awon ta ti je keke a ma ba ma ko file a ma ran lo soda awon lopa pe gan bele lapaja a ma fun 1000 2000 ise won won mo se won won da ati gbọ́tọ́ mú dá tó dápọ̀ arọ́pọ̀lọpọ̀ àwọn cp aig mi tẹ́ pé mi padà di wọ́n padà di errand boy fún àwọn tó máa ń àwọn land grapper wọ́n bẹ pé ìgbà tó ń ṣiṣẹ́ lọ́wọ́ wọn fọmọ lú àpìsí báwo ṣe máa kírun náà tẹ máa pa mú lórí awọ ìkírun ètò agbókò ẹ lọ nǹkan tá a lè discover pé combined team ló wá a rí gbogbo àwọn ṣẹ́ẹ̀dì àwọn búrẹ́ tọ́yìn a rí ti polúsù a rí ti àmì a rí gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ait náà dẹ̀ gbogbo ẹ̀ ṣẹ́stà nísì ẹ̀dẹ̀ kò gbogbo pásá kò gbogbo nǹkan tó máa kó ń bẹ̀ then ẹlẹ́ẹ̀kejì nígbà tí Sunday náà fẹ́ travel èmi mọ̀ wípé fanikari ó pọ̀sùn kó wà nínú àwọn tó sọ pé Sunday kò travel ko ti siwaju o de to mo pass ele e pe ti sino te one of Liberia president kan to wa si Katolom Nigeria se nse ze chastelo chastelo yes chastelo no ni kalaba ngba ton ni ki ngba ton fe mu won ko ma sa lo sono bro si si ko won ni ko ma sa lo ko won ko ma sa lo sono bro about the very George Bush awa do fe ko mu ni mo ni odo un be sa o de ti areji kale pe ibi ni ko gba wọ́n dẹ̀ sì dé ibi ọ̀nà kó tó fọ́ lọ wọ́n dẹ̀ pa lẹ́yìn àwọn ọ̀nà ní borno tẹ ní ó fẹ́ wọnú borno fẹ́ wọnú chad báyìí lọ́kọ̀ mú mọ́nu mọ́tò pé ah you are the running away. àjọ àrẹ́jì ẹ̀ ni so àwọn tó mú pa Sunday lẹ àwọn tó jọ mọ̀ ni pé travel ìbáyìí ló máa dé wọ́n dẹ̀ ní wọ́n yóò sọ wọ́n ní ofa confidence tó sì wọ́n náà nígbà tí wọ́n dáadúró tán òhun dẹ̀ wọnú tọ́lẹ̀tọ́ lọ owó lọ tọ̀ ìyáwó ẹ̀dẹ́ pípé ó dàpọ̀ ọ̀gọ́ náà tájẹ́ẹ̀tì má padà bọ́ta o kí ló fẹ́ ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀ ló tún fi bọ́ta pa àpẹ́ ẹ̀fà báńsíwẹ̀tì yẹn sóhun ní pásítọ̀tì òun kíkan lọ́wọ́ ni wọ́n fi dípọ̀ fìdí tẹ́lẹ̀ pé àwọn fẹ́ mú ẹ̀ sùkẹ́lẹ̀ mi pé ní ọwọ́ nàìjíríà nìyí ó dẹ̀ ní ọwọ́ alábọ̀dẹ̀ tó jẹ́ yorùbá nínú ṣùgbọ́n èmi ò wá nígbàgbọ́ pé àwọn tó ń tẹ̀lé mi tó kí ná fẹ́ fún kí ná fẹ́ ọ̀fà wọn ká máa ṣe rẹ̀ àwọn tó jẹ́ political bíbí tó ń fún tó ní trust ní àwọn náà wà ń di ọ̀rẹ́ blind trust bẹ́ẹ̀ni àwọn ni àwọn náà wà ń di ọ̀rẹ́ so mo kàn mọ́ pé kò struggle lè máa èèyàn lè máa ṣe struggle kó máa lọ smoothly bẹ́ẹ̀ yẹn kó bá débi kó gbúdọ̀ ní crack sẹ́lẹ̀ ìgbìmọ̀ máa ló ti ní yẹn kò dẹ̀ sí nǹkan méjì lè máa fèsì ní struggle nǹkan àkọ́kọ́ o ni arrest detention ẹlẹ́ẹ̀kejì oni ikú so ètò dẹ̀ worse jù ni ikú but tán báyìí detain èèyàn ó sì dà tó ẹ̀ lẹ́sìn ní òkú sèstà nísì so wọ́n ṣe detain èèyàn ó fẹ́ ọkọ̀ ó gbúdọ̀ ṣẹlẹ̀ kò bá mi lójijì bọ̀ tó bá wá dé ibi tí mistake ẹ̀ wà òun náà máa mọ̀ kò dàgbà pé tó bá máa dé ó dẹ̀ mọ̀dé láìpẹ́ lágbára ọlọ́run àṣẹ́sà pé wọ́n ní àràbà tún ra mú olùgbàlè rè so àwọn tó dẹ̀ wà ní
in diaspora. But when kini igboho yi kini nkan to ma sele se awon ton tai sha ti boton wa fun won ton se ruse bayi ton se se aburu because ari pe Judas na ta Jesu won de ko 30,000 pounds abi shekels lo ko wo yen gba yen won ko fun me gba to wa de so ro wo yen na o da pada won ni ko ri na sir o da na ni me o da sir anfani ko je fun eniyan to je gba yen to so mi e sir o ku ko o para idanu o para idanu ni e ma wo to ma se la yen laipe laiji mo adabi ti bo boyan ba si lero to loko mo pe lero to lo wa aba won le mo je ni won le mo je ko je ninu awon mo en yen na wa na to so re nda e fun wa ji ye wa ji ye asimo de ma tu le na won ton pa eyan yi ton to ta ije ran sile lona to da ina awon na ma je ya ti won na en pa won kan ma so pa won ti e mo kan to njo run aye la won after so bi je pe tona ba pa elomi gan ah ni mo nkan to sele tori mo ri pe sergeant rogers gan ba o ti ni stroke o wa lori wheelchair kilo ba se so na ma pe ko ta dun ko mo ko le ti ku e wo an gida ko to je le former head of state be won wo canvas ori agba dance yen sir so le didi joko won te ni didi to ba lo se ni ife to ma o nu ma ko de be a tun wa joko ki gbogbo awon yan ti lo tan kan to package e kuro nbe special packaging ni odun wo so dun wo ijo wo si jo ijo to dabi ana ki lo de se fun wa ni pe o kain si ohun Olorun awon eyan iye baba ngida ato mi se ribe ki lo hen de no won wa lori stroke boy yen se ri ton ranse ato je wa lori para hen lo funra re no wa ni Imo State lori stroke sir life stroke won te le soro oju kan lokan gbo won togbe won yagbe mo se je niyan enese ko ina la Nigeria eh then kid advice ka do be kid advice e fun sibi gbo funra re to je ajangbara to je to de se loro ti to tinu tinu toko toko te ba ni because si won non beru pe bi ton wa yen sin pe kon wa fun won poison origin kon lo sele won se on an kon ni se kon release kon lo Germany ni abi kon gba as Nigeria origin won sa fe fi oro won ta tete but te ba ma ri nsin to ba bonu e kini kon te fe so e ko se nkan ti ma so ko se ni pe ko ma finu wenu mo ko ma finu wenu inu wa odogba elekeji ni pe ko talkless of course ko ma so ko pomo ko ju bela then awon ton wo ni abroad gbogbo won wo ni orile America London Germany gbogbo won ni olooto ni n ton so fun wa ni mo so de lo so bi ka tun lo ba ma yen soro e lo go and talk to that man go and talk to him ta fi bes ni why bo ju bi me fa nsin lo si meje nsin ki le fa advise awon ti won ni intention bi ki le Yoruba ko di a modernized state count on the larry can only cause skyscrapers can only ni agro economic development can only ni real estate development can only ni onje tiwa can ni ohun gbogbo to je tiwa can only ma se invention tiwa ki la advice be fun awon ton ni erunu yen la abroad ton de fe wale sugbon te rumba advice ni pe adura ma ko se fun won na ile atona won ni daru ase sir ibi to ti mu owo ton na àgbà náà ni wọ́n bẹ̀. Àṣẹ sà. Èròǹgbà wọn sí dáadáa fúnlẹ̀ Yorùbá fún ìran wọn. Ọ̀nà àjẹ́ kó dìmúṣẹ fún wọn. Àṣẹ sà. A wá ṣẹlẹ̀ lójú ẹ̀mí wọn. Àṣẹ sà. Kò ní ṣẹlẹ̀ lẹ́yìn wọn lágbára ọlọ́run. Àṣẹ sà. Tí wọ́n bá máa dí pé a bá máa gba òmìnira náà, n ò ní kábàámọ̀ pé kí la gbọ́ òmìnira fún. Àṣẹ sà. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì advice fún wọn ni pé tẹ́pílò tààtò dodo ni wọ́n di pé wọ́n fẹ́ kí abọ́lọ́pọ̀ ẹrú kí wọ́n má sanwó kán má sanwó fún ẹnu mọ́ ọ̀pọ̀lọpọ̀ wa ẹnu là ń tà ẹnu social media là ń tà ẹlòmíín á lọ sórí afẹ́fẹ́ abẹ́sí ní polówó ògùn á máa polówó bàǹtẹ́ èmi náà máa polówó gbẹtúgbẹtú ẹ mọ̀ gan bóyá gbẹtúgbẹtú tó ń polówó gan bóyá ó di pẹ̀lú Fulani ni tó ní agbádá náà ẹlẹ́gbẹ́ bọ̀wọ́ ẹlẹ́ tí ẹ gbé lẹ̀ ẹ̀rọ abẹ́sí ní gbé wọn ẹ̀ máa kó wọn jẹ ẹ̀ máa sẹ́ǹdì owó sí wọn ẹ pera yín jọ fẹ́ má ju mẹ́fà péré lọ ẹran ẹnìkan èèyàn méjì ẹran wá sí Nàìjíríà ẹ jẹ́ ká yira ká fèsì ara kájọ sọ̀rọ̀ kájọ bèrè pé bó la dé dúró bó ló kù sí kí la fẹ́ ṣe gbogbo à ń sọ̀rọ̀ lórí fóònù kọ̀ọ̀kan yẹn ìyẹn kọ́ lọ́rọ̀ o ọ̀pọ̀lọpọ̀ ló ti fi trade platform ta wà lórí ẹ̀ ó ló jẹ́ tó ń pè mí tí mò ń bá mi tiẹ̀ kí n bá wọn sọ̀rọ̀ ni ìkọ́sẹ̀tọ̀ púpọ̀ jùlọ wọn káwọn fúnra kan wá sí Nàìjíríà
e de ka jo foju koju a gba won ni moran a la won loye a pe mo so le kan pe won ya attack awon opolopo awon politicians awon kan yi gbe won se pe ko ba gbe mo opolopo won mi bi di gbagbo pe ti won o ba gba political power ko wa in that power won o le fight won o le retaliate belief elomin ye so we ani ye ko si tere ba sodo tun a meje n to ni gbagbo le won ma le a ma le pe do ko gba political power ni so ola mama ba se ma monitor e ta ma guide e to ba gba ton ti o ni pada de ko ko ni defeats the same time won ba wa na the same thing as ni awon ba kon le yoba ni e jopo ba ni won sugbon ton ba ri backup awon kokokan wa se awon kokokan awon ba kon le ba je pe won ni awon alale ti won lo ton ko le fi strike odidi ilu ti e ri pe yes agbara wa o ma n pe won ni iru agbara be ke re pe dile kan pe lo ni kodẹ tori pe o ma lu agbara be oba gbudo lowo nbe because to wen ton ba lu agbara yen ton ba ri o se songo nsin bi kan sin tawon ni tawon no saba wu awon ni songo ba wu ah o se to strike bi o se awon agbaja bayi ni won da mo o mo ra won so ready be ko le strike ko le lu agbara pe oba mo n pe so tori e mo pe enti enta ba ma suje a ma nbo ni enta ba de di pe omode o ba te kuda ki be ko to pa baba e mo so fi pe mo ni wo meji lo wa na ji lo la le yoruba wo akoko ta ba ko gba po ta ba ko jagun ta gba odua le didan ni ton a se ma face awon ogun to wa within yes os ogun gidi wa within yes a n fight fun odua nation ati igba awon kan ti lo si london ti lo n se meeting won ti yan president lara won ti yan vice lara ara won kan le wo te lu bi ya were si so e so pele ni yan fi le to tan fi mejo to ba lejo girigiri o le rejo mu because te je ba sa woni wonu bi nsin ta be sin wa o je pe abe handkerchief yin lo bo si ben sir lo bo si ben sir ta kan se girigiri a je ra mo be ibi to ba ti se bayi a kan se tun ben sir je ni ben sir mo to ran se to ra fa bayi to ba nbe arun ra o to se bayi arun ra o wa nbe niye o to ba se girigiri a sa je a tun escape so mo ran mi si won niye ki won wa otito kan wa bi to to wa kan to ma ku owo won sile kan de ma wo threat in gani gani o ni kankan enu lasan enu lo nta odidi ara kankan fo kini kini mi no jana kankan fo kini problem we are ti o jagun are to ba gburo bo ma kanle ni are ojo are rogun are sa ke wa ni pro ke wa ni koko are tawon eranko awon debi te paro awon ga awon are ko ti awon kan ti pon lawon aje awon na furun ke awon fun awon ba so mo di won lawon aje ko da won ba nle o so awon gba social media ihun ta wa won pe ti aje ba ti ka ojo na lo pe aye ni ojo na ni yen de ijo te ba ti de da je pe aje lele ijo na ni yen de be ni opinde e da ko be ni ije lo pinde be ni se awon kan sin awe so sin ni abi kan awe so so aje o ki n ka a de ki n raje ko se to daje ko se to ri aje ko se to daje ko se to ri aje aje o de ni fe je ko ni won aje so mo gba awon yen awon ti ga n tan ga ni tan fo wa ni ga ni ni yen e kan ti e wa n gba kan yen ti kun sin ijo kan lo boga n si o to be si sangbere lo sangbere yen lo yen olori awon aje ogun Lagos state nigbati nigbati won gbọ ìmọ̀ ìgbàlódé rẹ ti jà nígbà yẹn wọn bèrè pé mo ní a inú wọn bí mi pé báwo ni wọn máa gbé máa ìtọ́kọ máa gbúmọ́ ara gbẹ́yẹn ẹ̀ńtẹ́pẹ́ ṣọ́ọ̀bù ẹ̀ tó ti ń ta ọjà tí n bá kàn sọ pé tó bá bí lágbára tó bá gbẹ́ gbára dáa kó ṣọ́ọ̀bù lọ́la mo kàn ràn síbẹ̀ ni wọ́n á sọ fún ó wá pẹ́ tó sún wọn pé àwòtọ́ ni o ọ̀gá sọ bẹ́ẹ̀ o gbogbo ọba ìjòrò máa pè mí tí ẹjọ́ máa fi súnpé kí ló ṣe kí lágbára ṣe fún mi ìwọ ló wá mú ọgbẹni gani ló wá mú inú ló wá ń sí bẹrẹ fún bọ sí òun sí bẹrẹ fún. Just like that. Just like that. Just like that. So ẹ̀dá tó náà bá ti ń tarọ́ òun náà máa ra rọ́ ẹ̀dá tó náà bá ti jẹ́ fọ́ wa nẹ̀ wọ́n máa fọ́ wa nẹ̀ òun náà. Lórí irọ́. Lórí irọ́. Lórí irọ́ ẹ̀kọ́ náà. So olè gbà náà ni. Ìkọ́ tẹ̀wá náà àwọn ọmọ tó tẹ̀ gani
ye na ti fun eniyan lowo o ba lo ku balance o fe amu ba data ni nagbaja ah o nsere ni eru mu ko le ni gbe yin agbe ni joko e ma lo beja re se star missing so ko se la gugu aje Lagos state o si kan to alo bi aje iwo na baba ori aje oro da fe ni o n gbo nkan bi daruko eniyan se ti gbo yan mo ni o ti kunsin bo ti ka ni ba gbo to na ba gbo ati mo ti mo so ye ma gbe mora gan o ma gba won gan obirin de ni obirin ni to je kankan area woman to je bon ta o na na wa je Lagos state wa lo gba gan so ko si kankan to nja je eh dara ma sise lo awi koko ma sise lo e pa ganiti e pa ti ganiti to ba so kankan lo to ba ta lo yin ni ta si yin ni gba lo npada fo ku ile fo lawo eni ko lu leni kan jaye to ba bu yin ni e bu gbogbo owo to n ko dani e de o fi n deru bayi lasan ni ko si kankan nu wo yin sugbe maracas padapada I said to government my god I said to God. Àwọn bíbí ẹ kan ra mú iṣẹ́ yẹn nígbà tí wọ́n gba iṣẹ́ ńlá ni sà. A ní mo sọ pé kan wà nù. Ìkan wà nù wọn o, ọmọ òwò ni o. Nígbà tó lù wà tìgbà ní kọ́kọ́ bá wọn fa wàhálà. Ìyẹ́ wà náà tí a ní ń gbé ọba yẹn tí tó ń bu ọgbà yẹn. Kò tó sọ̀rọ̀ o. Kò tó gbèjà ọba yẹn o. Kò tó rí ọba yẹn gbé wo dání o. Ìyẹn wèrè tó lọ́n fọwọ́ sẹ́wọ́ntì yẹn. Tí mo pè fọ̀ tó. Yes, sir. Kò tó gbé wo dání o. Kò tó tó kọ́lé sórí transformer. Bẹ́ẹ̀ni. Èyí tí wọ́n ní oríwo jábá ìkìgbà lọ́wọ́ ẹ̀ náà, ọmọ ìlàrọ̀ ògùn. Olóòtọ́ tó ń tọ́wọ́ la. Gbogbo àwọn ẹgbẹ́ tó ń jẹ́ méètì ó níbi tán wà ó. Orí ìkànnì àdókòyà àbí márùn-ún sí o tó yìnbọn láti fi tátí ẹ̀ tí mo ti mọ̀ ọ́. Ìjálẹ̀ ló ń jà káàkiri. Ọ̀fíìsì àwọn ìmúlórí ilẹ̀ ní ọ̀nà òwe wọn bẹ̀. Tó bá dẹ̀rẹ̀ tó dárúkọ gàní náà ò mọ̀ rí kókò ọmọ kan pa ẹ̀. Owó tó dẹ̀rẹ̀ kọ́ gbà fọ́spẹ̀ tó kọ́ gbà gàní náà lọ kó fún. So àwọn pé wọ́n kàn ponú ọkàn dáfti ẹranko tó bá ní ẹranko ayàtọ̀nà ni wọ́n. Bàtí mo tiẹ̀ kó lẹ́yìn gàní ní March 16, 2015 mo kó lẹ́yìn gàní. Gàní ń sọ ọ̀tọ̀ tẹ́sílì pé under 3 months mi ní ẹ̀ 60 mọ́. Bàtí ó tún 6 months ó ní gbogbo wa náà máa kú tọkàn kan ni àmọ́ rí ni ó ní àgbà sàdámù yẹn lọ́sọ̀pọ̀ àtọ́pẹ́ yìí ẹ̀ ó ní parasite ni wọ́n they are nowhere to be found only their parasite they are nowhere to be found ọ́fíìsì mi ti wá bá mi báyìí o ìsìn parasite o títí dẹ̀ ní ọ́fíìsì mi wà bẹ́ẹ̀nsà ní ọ́fíìsì yóò mo ṣe jẹ́ ọ́fíìsì mi náà fẹ́rẹ́ ta ló lè lórí oyin yìí wọ́n á dẹ̀ bá ń bẹ̀ jọ́jọ́ tí ń kọ lù mí kò rí dúrọ̀ọ̀rì kò tún wá kọ lù mí kájọba wa fà. Ilé tí mọ́tò tẹ̀ jábọ́ sínú gọ́tà lè rúbà. Ayi fi náà ìkẹ́nẹ́ni. Wọ́n ní wọ́n náà rẹ̀ kàdì sẹ́nìkan sọ ga sí ló dẹ́rọ ẹ̀gbọ́n àwọn ẹgbẹ́ sí pẹ̀bí ẹ̀yẹ yẹn kan máa ní níta ni wọ́n ní kíní kan pilot wọ́n kàn lọ sí pilot máa rí olùlù pilot àwọn ilé ìkẹ́ tẹ́gbẹ́ bí wọ́n ti ń gún èṣù tán ti ń gẹ́ṣù lódó tán ń gbogbo lódó wọ́n ti ń kó jọ ibẹ̀ láfẹ́ tán wá post nǹkan kílé bí a ṣe pẹ̀lú ẹ̀ eléyìí mo ní kò sí lápẹ̀lú kò sí kò yẹra gbájá bọ̀ òun gan ọtí òun gan tẹ̀ ti pa ẹ má rárá ó pa ọmọ abẹ́kúta ló ti wá ó pa àṣà abẹ́kúta bà tó máa dábẹ́kúta gba àwọn tán jọ bẹ̀rẹ̀ ìwà tó dé sẹ́ẹ̀tì ẹnu wọn ti jù lọ. Jesus Christ. Wọ́n àṣà ìbẹ̀rẹ̀ for screen one. Jesus Christ. Ìyẹn ló ń bèbí ó ti parẹ́ máyé lára nìyẹn sá. Online to online. Long. So kẹ́ẹ̀dìkan máa káwọn diaspora kan open kan ṣàyìn ojú wọn sá. Kan ṣàyìn ojú wọn. Gbogbo owó tọkàn náà ránṣẹ́ àná náwó sí o. Wọ́n á kọ́ báńkì ni o. So lẹ́yìn ìgbò nìkan tó dó lóòótọ́ tí mo mọ̀ pé ó tún náwó ara ẹ̀. Ó tún náwó ara ẹ̀. Chief Sunday Igbo Gbájàsọ́lá Babadami. Of course lẹ́yìn yẹ mo mẹ́nu kankan mọ́ o. So tèmi ò jù bẹ́ẹ̀ lọ. Tí Ọlọ́run ẹ̀sọ́ dé ìrúlẹ̀ àtàlàáfíà. Àyìnbó àjọ jókòó igi nǹkan gbígbó tó dé náà. Ó yẹ ká jókòó. Ká wò pé kí ló ń ṣẹlẹ̀. Kí la fẹ́ ṣe kíni nẹ́sìtì. Ṣé àwọn bandit ń sìn àti Boko Haram ń sìn Boko Haram àwọn jẹ̀jà face to face. Bandit ń sìn gorilla warfare àwọn fight.
guerrilla fight awon fight now ben sir ka won wa won wa nu gbo ka won de iti awon awon security je kan tun sa pada tinu inu gbo won e guerrilla won fe ni to ba pe yen le fe ka tonto ba se ma pe wa ka jo mo o le bi ka ida ka ma wo ko pe ka ida ko ka wo poke o awon baba wa na nsin awon na lopolopo awon oba awon lo se dan won lagbara ibu do gan gbo agbo nu to ko soju wa kin se nu to na wa si nbe won ni gba ti bu baba ni president won lo mo yoruba wa ti mu o ti mo baba sile yoruba ri ben sir ti won ro lagbara ben sir ni ile ife la ba se gbo ben sir ba se gbo yes igba to wa ya tan to wa ri pe ko se fe luyin mo e wa n gbe po si ele dakara fun o pada jaka opolopo nu won o o fun pada jaka baba pada jaka opolopo won ben sir o se 80th birthday laipe ben ṣùgbọ́n ọlọ́run fi ìbínú wọn pé o ní àlàáfíà ọkọ gbogbo tó kẹ́ fi bàjá wẹ́ẹ̀dì gbé ní skud ẹ ti mú débẹ̀ ẹ ti mú dé díẹ̀ ọgá adúpẹ́ lọ́wọ́ yín bàbá fún ọ̀rọ̀ ìṣísí tẹ́ tún fún wa yìí bàbá jùlọ fún oore ọ̀fẹ́ tẹ́ fún wa láti rí yín nítorí pé a ṣe wàhálà gan púpọ̀ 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 a de dupe fawon finally e gbo pe ga ninu fe join politics yes sir oni gbo fe join so ni yes I think that was 25 years yes oni fe join politics yes no oni oni pisto ma join politics yes me wow am bi o fe lo senate or house of rep or governorship ni ati mo en ko ton plan fun na ni ma de ton promise so so o ma de ask pelu for governor bada Oyo state yeah oni no ma finance abi o fe pada si side Niger ninu pe side ni sir ah ibi ko abi o le lo be ni o le lo Niger ko si te le lo because Aruba wa ni pe se are on kankan tun ma because awon ta mo tele awon yen kawe bi Abiola bi Laduke Akintola won to debe at one we which anyway we want to so but since that the fun la advice in say adupe lowo Olorun a fe dupe lowo baba fun opolopo ogbon ati opolopo imole ton to si awon oro to je oro sinukun tun lo lowo ni Yoruba nation papa julo oro agbewo agbewo iwo 30 iwo 35 pelu awon afose nlanla ti baba wa Otuba Gani Adams son gbe jade ton ni awon omo won gbe jade ke ba se gbo ti e pe kan na awon aid won igba irun mole tun wa so pe yes awon la won sise yen lati fi se pe fun agbohun sa fe fe ni prince princess Dara Queen Dara ton se eto oro ayelujara ni ile Germany to je pe ajajagbara la won na fara won lati gba ton ti gba won iwo ijade ni woman na ti go underground ṣugbọn baba wa nsin chief arogun dade Saddam won so ta se pe ki Dara ki arabirin Dara kon jade kon record won pada kon recover bi ko si nkankan na awon iwo yen ko ba je 30 ko ba je 35 gbogbo awon ofose pe tẹni bade baju ko ma bo re je ka ro lagbara ipe ti eru bade tun ba yin ju ki e wa foju kan baba wa nitori pe otu ni won won sa imo oloko ati papa julo pe oluwa wa pelu won olorun ko waju si won ni eyin ko ni olorun ko si baba wa Saddam titi di igba ti olorun tun ma fun wa ni ore ofe nla lati tun ri won ta de tun ma bebe olorun bi ko olorun je ka tun ri won nitori pe ise po lorun won ise po niwaju won a fẹ sọ wípé kẹjọ nílé lóko lọnà ọjà ẹ jẹ kí òtítọ kó máa lékè ẹ bẹrẹ sí ní ṣíà òtítọ gbogbo ẹni tẹrẹ bá wọn sọrọ fún nọmba wọn ló ń lọ ní on the scrolling on the broadcast ẹ lè pè wọn tí ẹ bá rí gbé àwọn p wọn máa gbé àwọn aid wọn gbé gbogbo fún nọmba wọn yẹn ló wà níbẹ tẹ ń rí yẹn pẹlú email ẹyin tẹ bá lè pè ẹ lè send address bẹẹ tẹ bá pè tẹ bá get wọn àwọn aid wọn máa gbé but ó dájú pé tẹ bá pè wọn ní àwọn time kan àwọn fúnra wọn á gbé ọ̀rọ̀ kọ́rọ̀ tẹ́fẹ́ bá wọn sọ nǹkan yìí kan tẹ́fẹ́ find out lágbára ọlọ́run láṣẹ ọlọ́run Èdùmàrè ọba tó ní ilẹ̀ wa ọba tó ní ojú ọjọ́ wọn á lè bá yín sọ tí ìdìgbà tá a tún máa rí bàbá wa chief arógundádé Saddam ẹ ṣe ó dàbọ̀.